ọdún iléyá ló wọlé bẹ́ẹ̀ bá ráwọn ẹran àgbò tí ń dún mẹ́mẹ́. tewúrẹ́ ń bú ẹkún tí mùsùlùmí ń bú ẹ̀rín tàwọn. tí kádàrá kú rọ̀ diodio lórí ràkúnmí tí màálù ń wò bọ̀ nígà. ìlú ọ̀sàdédé máa ró kẹ́kẹ́ tí ọdún iléyá ló pèrò àbújá wá sí Ìlọrin. ará oko wálé ará èkó wá sí nìṣà ará abíjẹ́ wá séjìgbò ìwó gbàlejò àwọn ará Port Harcourt náà. adúpẹ́ tọ́ba mímọ́ ò jẹ́ kí Ibrahim ó fọmọ rẹ̀ sìn. lọ́jọ́ tọ́ba ní kí bàbá mọ́mọ́ ẹ̀ nìṣó ní bùbá ọmọ kan ṣoṣo tí búrò bí lọ́ba mímọ́ ní afẹ́ kó o pa. bá a ṣe fẹ́ nù. bàbá sọ fọ́mọ ọmọ ló ti yá ibúrò tó sọ fún ìyàwó ayálọ́ba tó fún wa náà ló tó béèrè. ọjọ́ pé ó dorí òkè níbi tánàbí Ọlọ́run ti fẹ́ fọmọ rẹ̀ jọ́sìn fọba Olúwa. ni bàbá bá mọ́bẹ tó mú yányán ló dà á dọ́mọ rẹ̀ lọ́rùn. oyún ó lọ síwájú sẹ́yìn ọ̀bẹ òràn. àbí Ismaila sòkígbẹ́ ni òkígbẹ́ kúkú kọ́ ọba òkè ní òjẹ́ kọ́bẹ̀ ó ran sùnmẹ́là. ìbínú ni bàbá fi sọ bẹ́ẹ̀ nù ọba mímọ́ bá rán màláìkà sí Ibrahim má pa o má pa o Ibrahim má pa mọ́ o ní Júbírìlà bá fẹ́ràn àgbò fún Ibrahim. ọba mímọ́ ti fàgbò dípò Ismaila tó yẹ ó pa. ànábì Ọlọ́run bá sọ pé fọ́gbọ́ ọ̀gá ògo bàbá pàgò tán tí bàbá tọmọ lọ sílé ló gbọ́dún iléyá tí gbogbo mùsùlùmí ń pàgò. kọlọ̀ràn sí yìí má fẹ́ràn àgbòjà mọ́. tòwọ́jọ́ tọ́ba mímọ́ ń dán lọ́wọ́ méjèèjì pẹ̀lẹ́sẹ̀ méjèèjì lélẹ̀ tó wà nípò ẹranko. lọ́jọ́ tá a wí tí wọ́n àtàwọn èèyàn tẹ́ ẹjọ́ fẹ́ràn jà ó bẹ̀rẹ̀ sí sọ́gbò. ẹ má yàwó pẹran bọ́bẹ̀ ẹ bá sílẹ̀ tẹ́ni ò sílẹ̀ ó pa màálù para kúnmí lágbára ọ̀gá ògo. ẹ̀rọ aṣọ ọdún bó bá yọ ni bí ò bá yọ ẹgbẹ́ yìí tó wà nílé kẹfọ́ ẹ lọ ẹgbẹ́ gán òkìléyà ó dùn. a ò ní fi tọdún èyí ṣàṣe mọ́. kárẹ́yìn jẹran lágbára Olúwa ẹnu wa ò ní kẹran àgbò kóhu kọ́ máa sàn lọ bẹ̀rẹ̀ kẹ́jẹ́ àgbò sàn. àwọn èèyàn tí ń wá sílé ọdún kí wọ́n padà síbùgbé wọn lọ́lá Olúwa. kó o tí wọ́n fi sọ́hùn ó má bàjẹ́ káwa tá a wà nílé ó má ṣàìsàn. àṣeyí sàmọ́dún lágbára Olúwa á sọ̀pọ̀lọpọ̀ rẹ̀ o. gbogbo mùsùlùmá báríkàdé sálà. akéwì ìdùnnú lèmi jẹ́ èmi ìdùnnú ààrẹ aláṣàlẹ̀ Ìbàdàn bí ọba bòmí.